pray that as we listen this evening, that you, God, will meet everyone at the points of his or her needs in Jesus' name. And at the end, we will glorify thy holy name. In Jesus' name we pray. You are welcome to another brand Bible study of the Gospel Church of the Living God. We want to thank you for paying attention to our studies all along. And we pray that as you listen again tonight, the Lord will bless you in Jesus' name. The minister God has been using the name Pastor P.P. Oweye. But before he mounts the podium to render to us what God has in mind, we want to listen to the choir's rendition. And as you listen, God will bless you. For Jesus every day, He does so much for me. I want to live the Lord, and not to live it anyway. I've been from I want to be alone, and not to live the life for me. Thank you once again. Gẹ́gẹ́ bí ìdùnnú ẹ̀yin Ọlọ́run àti ìfẹ́ púpọ̀ tí ẹ ní sí wa. As a good pleasure. Tí ẹ tún mọ̀ kà wá yẹ. Deliberately count us láti wà lábẹ́ ẹ̀kọ́. Be under this study. A máa sọ níwájú yín kẹ́mọ̀ kọ́kàn wá ṣe rí pé ó wù wá péjọpọ̀. The church must gather again. Wọ́n torí pé àráyè péjọ la ń fi ẹ̀kọ́ ránṣẹ́ sórí fọ́nrán. But because we were not privileged to gather as a family. Tí ẹ̀yin Ọlọ́run ṣe mọ̀ pé ó ṣe ṣe kó má rọ àwọn ọmọ yín lọ́rùn. You know that it might not be convenient for your own children. Ṣùgbọ́n ìwọ̀nba kékeré tí à ń ṣe yìí Olúwa. But the little we do in God. Fi rọ̀ wá lọ́rùn láti farabalẹ̀ gbẹ́kọ̀ọ́. Amen. It's convenient for us to listen to you. Ní gbogbo àwọn ọmọ rẹ ní kankan. Inspire all your children. Àti gbogbo àwọn ẹlòmíì nínú àgbáyé tán kàn máa lọ sórí wẹ́bsáìtì wa tàwọn á lọ sórí YouTube wa láti farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ yìí. And to as many as we click our website. Lè kó ṣe wá láǹfààní. Amen. Ó mú ètò ọkàn rẹ jáde nínú ayé wa. Amen. Your plan and purpose for our lives. Torí ìpadàbọ̀ yín súnmọ́ ní.
because your coming is imminent. Ilé ayé ń ṣòro láti gbé. The world is becoming increasingly Ara difficult to ìdílé live yìí ó in. ń ṣòro láti jọ́sìn báyìí. It's very difficult to even worship God now. Bàbá rán orí ọ̀fẹ́ rẹ̀ sí wa. Oh Lord, Amen. send your grace to us. Ràn wá lọ́wọ́ o. Help us, Amen. O God. Nínú ẹ̀kọ́ àtàgbára ò lè dá kankan ṣe lákòókò yìí Olúwa. In our might, we can do nothing. Èrí pé gbogbo ìjọba ayé gan ló rẹ̀. All the world government are Fún tired, àwa ọmọ rẹ kò rẹ̀ wá. but we, your children, are not tired. Fún wa lókun díẹ̀ sí. Strengthen Amen. us more. Ràn wá lọ́wọ́. Amen. Gbogbo ó jẹ́ tiyín. Amen. Yours Ní shall be orúkọ glory. Jésù mo gbàdúrà. In Jesus' name we Amen. pray. Apá kejì. Òwe tálẹ́ǹtì. Eléyìí tó wà nínú Mátíù orí ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n láti ẹsẹ̀ ìkẹrìnlá dé ẹsẹ̀ ọgbọ̀n. Gẹ́gẹ́ bí ìfáàrà, a ti wò ó bí olórí ilé yẹn tàbí ọba pé ó ń bọ̀ pẹ̀lú ìjọba, ó máa padà bọ̀ pẹ̀lú ìjọba. Ìgbà tó sì ń lọ, ó fi àwọn tálẹ́ǹtì, ó gbẹ́kẹ̀lé àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn tí a bí nínú ilé rẹ̀, tó fowó rẹ̀ rà, tí wọ́n dẹ̀ wà fún ìyìn ògo orúkọ rẹ̀, àwọn tó fi iṣẹ́ lé lọ́wọ́, àwọn ló fi ọkàn tán, tó fi nǹkan lé lọ́wọ́ nígbà tó ń lọ. Ibi tá a ti bẹ̀rẹ̀ níjẹ̀ẹ́jọ ni. The second part of the parable of the talents, in Matthew 25 from verse 14 to 30. We are in it today. Last week, we have observed that the master, which is the king, is coming back with a kingdom. And he has entrusted everybody called, born in his own house, bought with his money, devoted to his praise, and employed in his work with something to work with for the work of the ministry. Àwọn nǹkan tó fi lé wa lọ́wọ́, ó wà fún iṣẹ́ ìránṣẹ́, ó wà fún ìmúdàgbà ara Kristi. Those three talents committed into our hands are for the ministry and for the development or growth of the body of Christ. Láti mú ìjọ dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run. To bring the church into the unity of faith and the unity of mind in his son, Jesus Christ. Ẹ má gbàgbé èdè yìí òkè tó tẹ̀síwájú. Àwọn tá a bí nínú ilé rẹ̀. Remember, they are those who are born in his house. Kákúkú sọ pé àwọn tó ti di àtúbí. Or those who are born again, who are redeemed in Àwọn his tó ti house. níyè nínú. Those who have life eternal in Àwọn tó them. fowó rẹ̀ rà. And those whom he purchased with his Àwọn own money. tí ó ti ní ìmọ̀ pé ẹ̀jẹ̀ Jésù la fẹ́ rà wá. Those who are aware that they were purchased with the blood Àwọn of wọ̀nyí Jesus. wà fún ìyìn ògo orúkọ rẹ̀. They are for the praise of his Ayé wọn name. kan tó wà fún nìyẹn. That's what their lives are. Àwọn ló fi iṣẹ́ lé lọ́wọ́. They were the one he handed over the work Àwọn ló to. máa bá ṣiṣẹ́ yìí tó fi tó wá fọkàn tán pé mò ń lọ o. And Ẹ lọ sòwò títí èmi yóò fi dé. they are the one that he handed over the work to occupy till he returns. Ẹ má gbàgbé kò sí ẹyọ ẹnìkan tí ò fún ní nǹkan kò sẹ́ni tó ṣòfò. And nobody is devoid of a talent. Everybody is given according to Ó their own túmọ̀ sí capacity. pé ayé ń retí nǹkan lọ́dọ̀ ẹnìkan kan. It implies that the world is expecting one thing or the other. Gbogbo ẹni bá jẹ́ ará ilé Ọlọ́run tó jẹ́ ẹbí Ọlọ́run kò sí ẹyọ ẹnìkan tí Jésù ò fún ní nǹkan nígbà tó ń lọ. As all the members of Christ's family are giving something to supply the world. Ayé dẹ̀ ń retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan kan tó bá jọjá pé bá bí nílé Olúwa láwọn tá a tẹ̀ra padà ayé ń retí nǹkan kan lọ́dọ̀ And wa. the world is expecting one thing or the other from as many that are redeemed. Àwọn nǹkan tó dẹ̀ fún wa kò di ẹrù lé wa lórí ó fún ní kálukú gẹ́gẹ́ bí agbára rẹ̀ ṣe mọ ni. And those talents given to us are according to our capacity and capability. Gẹ́gẹ́ bí arákùnrin Brontus ti sọ ó ní tá a bá ti rí i pé èèyàn ń yàtọ̀ síra. According to our brother here, Brockle, says that if we notice that, man, we had individual differences. Ìyẹn ni pé ipò tí ẹnìkan kan wà tó mú wa yàtọ̀ síra yẹn òun ló mú ìwà wa jáde òun ló máa ń gbé wa jáde. Those are Bí a ṣe rí ni wàá wá ṣe rí. individual differences project our character. Tí a bá wá fún wa ní ẹ̀bùn, a bá fún wa ní nǹkan ìní,
tó kọjá agbára wa àìlá dé wa lórí ẹrù Ọlọ́run ò dẹ̀ dé ẹrù lé wa lórí. And if we are giving gifts or talents more than what we can bear, it will become a burden. It's Ìwé not wa a ń ṣe blessing. àǹfààní mọ́. It's no more a privilege. Àǹfààní ni It is a privilege. ojú rere la rí gbà. It's by the grace. Tó nǹkan tó dẹ̀ fún wa kò dí ẹrù lé wa lórí. What he has given to us is not a burden. Nǹkan tó fún wa gẹ́gẹ́ bí agbára ẹnìkankan ti tó. Given to us according to our power and strength. À á tẹ̀síwájú lónìí nínú Mátù orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn. We continue from with Matthew chapter 25, Ẹsẹ̀ ìkẹrìndínlógún verse 16 ìkẹtàdínlógún náà láti máa bẹ̀rẹ̀ lónìí. to 17. Ẹ jẹ́ á sáré kà á. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba 2, òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. 17 lẹ ti dúró yẹn. He who had received the 5 talents went at once and traded with them, and he gained 5 talents more. And likewise he who had received the 2 talents, he also gained 2 talents more. Ẹ ṣe ẹ jẹ́ kí a kíyèsí pé a kì í kà á dé ẹsẹ̀ ìkọkàndínlógún ìkejìlélógún àti ìkọkàndínlógún á dé bẹ́ẹ̀ ká tó lọ yẹn sí. Ẹ̀bùn 8 péré ni olórí ilé ìkó kalẹ̀ fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. 8 talents were distributed to his minister by this very household master. Ní kété tẹ́nìkan kan gba tiẹ̀ ni wọ́n múra ẹ̀ẹ́rì níbẹ̀ yẹn pé ẹni afúnni 2 ó lọ ó jèrè ẹni afúnni 5 ó lọ ó jèrè oníkálukú lọ sẹ́nu iṣẹ́. When he handed over the talent to them, the one with 5 went to trade with the 5, the one with 2 went to trade with the 2. Ẹ jẹ́ ká All mú of them at ẹ jẹ́ ká once. mú nǹkan bíi 4 àbí 5 jáde níbẹ̀ yẹn. Let's bring out about 4 things Ìkíní, here. àwọn 2 nínú àwọn òjíṣẹ́ yẹn ó dàbíi pé wọ́n gbọ́n díẹ̀. Ó jẹ́ ọlọ́gbọ́n. 2 of the servants were wise in a way. Ìdí tàbí rò bẹ́ẹ̀ lẹ jẹ́ ká wo Bíbélì. Why do we say so? Ẹni tí a fún ní 5 àti ẹni tí a fún ní 2. Ìwé ìwé orí 11 ẹsẹ̀ 30. In Èso Proverbs òdodo chapter ní 11 verse ìdíje. 30. Èso òdodo ní bí ìyè. Ẹni tí ó bá sì yí ọkàn ènìyàn padà, ọlọ́gbọ́n ni. Ẹni The pé fruit, wọ́n lọ fi tí wọ́n ṣòwò. Ẹni bá dẹ̀ yẹ you are reading. the fruit of the righteous is a tree of life, and he who is wise captures human life for God as a fisher of men. Ìyẹn ni pé àwọn wọ̀nyẹn lọ ẹ̀rẹ̀dẹ̀ Bíbélì yẹn dáa gan. Ó ní wọ́n lọ the capture mind. Wọ́n lọ lo nǹkan tí wọ́n ní fún àǹfààní ọmọ ènìyàn. Wọ́n lọ lò ó láti mú ènìyàn wá sọ́dọ̀ Jésù. He gathers and receives them for eternity. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Fún wọn gbọ́n. They were wise because they traded with their talent to bring souls to God. Ìyẹn la fẹ́ gbà pé wọ́n gbọ́n. That's why we believe that they were wise. Wọ́n sì mọ̀ àwa wò dáadáa pé kì í ṣe pé wọ́n gbọ́n nìkan. Wọ́n sì mọ̀ wípé ojú rere làwọn rí gbà lọ́dọ̀ bàbá. They know that they were not actually doing God any favor, Kì í but that kì í ṣe pé wọ́n ń it ṣe is just a privilege for them. thank you kì í ṣe pé wọ́n ń ṣe kinní kan ràbàràbà fọlọ́run pé tí Ọlọ́run ò bá ti rí wọn Ọlọ́run ò ní ṣe nǹkan kan. It's not that they are indispensable. That if they don't work, then Ẹ jẹ́ ká ka God ẹsẹ̀ will bíi do. méjì síbẹ̀ yẹn. Wọ́n iṣẹ́ ojúṣe wọn làwọn ń ṣe wọ́n ṣe They ojúṣe were wọn. doing their duty. Wọ́n gbà pé ojúṣe wọn ni. They believe it was their duty. Òun ṣe pé wọ́n ń ṣe Ọlọ́run lóore. Not that they are doing God a Jókòó favor. sórí ìtẹ́ ní òráyè tiẹ̀. Sit down there. Ojúṣe wọn làwọn ń ṣe. They were on their Ẹ duty. jẹ́ ká wo ẹsẹ̀ bíi mélòó kan sí pé wọ́n jẹ́ ọlọ́gbọ́n. Orí kọkàndínlógún ìwé ẹsẹ̀ 3. Proverbs 19:8. Ẹjọ́ thank you very much. Ẹni tí ó gbọ́n, ó fẹ́ ọkàn ara rẹ̀. Ẹni tí ó pa òye mọ́ yóò rí rere. He who gains wisdom loves his own life,
He who keeps on the same thing shall prosper and find peace. Ẹni bí ẹ pé àwọn ará bíi fẹ́ràn ara wọn, wọ́n fẹ́ràn ọkàn ara wọn. They love their own soul. Torí ọkàn ara wọn gan ni wọ́n ń jèrè níbí láti máa gbọ́ nǹkan tí Jésù sọ láti gbọ́ràn sí Jésù lẹ́nu pé ọkàn wọn Because lẹ́nu. they know that doing this well have to do with their own personal life. Nǹkan tó mú wọn ṣiṣẹ́ nìyí. That was why they were Wọ́n ti dedicated. ayé wọn They ní want to ọ̀rọ̀ save yìí. their lives. Ayé wọn, wọ́n fẹ́ gbára wọn là. Wọ́n dẹ̀ fẹ́ràn ẹlòmíì lọ́wọ́ ayé wọn gangan ni wọ́n jókòó tí ọ̀nù tàbí pé wọ́n lọ́lọ́gbọ́n ni. They were there taking care of their lives Ẹ by jẹ́ ká wò helping kan others to nínú do ìwé God. yẹn kí n tó lọ pé ojúṣe wọn ni wọ́n ń ṣe. Orí kẹta ẹsẹ̀ 35. The one shall inherit glory, all honor and deeds, but shame is the highest rank conferred on self-confident fools. Tábà níbẹ̀ lẹ́rìí pé wọ́n rí nǹkan jèrè. Lórúkọ Jésù ẹ̀ ní jèrè ìtìjú. They Amen. gained. May you not gain vanity. Mo sọ, mo ní wọ́n gbà pé ojúṣe wọn ni kì í ṣe pé wọ́n ń ṣe Ọlọ́run lóore. They take it to be their duty, not that they are doing God a Ẹ favor. jẹ́ ká gbọ́ ẹ̀kọ́ lẹ́nu Jésù ìgbàlà. Let's listen to Jesus. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Lúùkù orí kẹtàdínlógún. According to Luke chapter Ẹsẹ̀ 17, ìkeje sí ìkẹwàá. verse Jésù 7 to Jésù 10. sọ̀rọ̀ kékeré kan níbẹ̀. Ṣùgbọ́n ta ni nínú yín tí ó lé ọmọ ọ̀dọ̀ tí ó ń tulẹ̀ tàbí tí ó ń bọ́ ẹran tí yóò wí fún un lójú kan náà tí ó bá ti oko dé pé lọ jókòó láti jẹun? Kò tí ì tàn. Tí kì yóò kúkú wí fún un pé pèsè ohun tí èmi ó jẹ fìdí àmùrè kí ìwọ kí ó máa ṣe ìránṣẹ́ fún mi tí èmi ó fi jẹ tí èmi ó sì fi mu tán lẹ́yìn náà ni ìwọ ó sì jẹ tí ìwọ ó sì mu. Òun á máa dúpẹ́ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ náà nítorí tí ó ṣe ohun tí ó pa láṣẹ fún un bí? Èmi kò rò bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé ẹ̀yin pẹ̀lú. Nígbà tí ẹ bá ti ṣe ohun gbogbo tí a pa láṣẹ fún yín tán, ẹ wí pé aláìlérè ọmọ ọ̀dọ̀ ni wá, èyí tí í ṣe iṣẹ́ wa láti ṣe bí àwa ti ṣe. Will any man of Ẹ̀ka ẹsẹ̀ kẹsàn-án àti kẹwàá ń bẹ̀ yìí. is he grateful? And does he praise the servant because he did what he was ordered to do? Even so, on your part, when you have done everything that was assigned and commanded you, say, we are unworthy servants, possessing no merit, for we have not gone beyond our obligation. Ẹ̀gbọ́n tí bàbá wa ń sọ, ó sọ bí òwe pé ẹ̀yin àtọmọ ọ̀dọ̀ yín ẹrú yín ẹ lọ ṣiṣẹ́ níbì kan. Jesus said, you and your slave went to work, Wá dédé. and when you returned home, Ṣé bàbá olórí ilé yẹn ló máa wo oúnjẹ ẹrú? will it be the head of the family that will Ẹrú náà là á lọ prepare meal? ṣojúṣe tiẹ̀. It was actually the slave that will go and prepare Ìgbà tí meal. ẹrú bá ṣojúṣe tiẹ̀, And after fulfilling his ó own ní ṣé obligation, nígbà ìwọ ẹrú ẹni tó jẹ́ baálé ilé tí ó máa sọ pé ìwọ ẹrú o kú iṣẹ́ o ṣàṣeyọrí lónìí. will he be thanking that very slave for doing his obligation? Ó lójúṣe ẹ̀ lóṣù. That is his Ó wá obligation. fi ń wé òwe fún wa lónìí à ń dúpẹ́ òun tá a bá ràn yàn níṣẹ́ lónìí à ń ṣe Although bẹ́ẹ̀. today we thank Ṣùgbọ́n nígbà ẹrú ni but during the time of slavery, ẹrú yẹn la rẹ̀ pè wá nítorí náà ojúṣe wa là wá ṣe. whatever we do for God is our obligation. A máa débẹ̀ nígbà tẹ́kọ̀ọ́ ẹ̀ bá ń lọ èrè wà níwájú ṣùgbọ́n ní àkókò yìí ojúṣe wa ni a ò gbọ́dọ̀ retí ohunkóhun níbikíbi ojúṣe wa ni. From anywhere. It's our duty. Lánàá àná náà ni Yesterday, òjíṣẹ́ Ọlọ́run kan ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ó máa ń ràn wá lọ́wọ́ gan-an lórí ọ̀rọ̀ bí a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. a minister, one of his church members, Ó ti ràn wá síbi tó ti wá kọ́ wa communication lẹ́kọ̀ọ́. network. Ìgbà tí a ní wàhálà When we had níṣe problem, tí à ń ṣe live streaming a contact ẹ̀. we contacted him for Lẹ́sẹ̀kẹsẹ̀ ló dá wa lóhùn. immediately responded. A tún ní wáyà tá ń lò dáa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló lé ìtàn mọ́bi tá a ti máa rí wáyà. Within 1 or 2 days wáyà ti lọ́wọ́ wa. When into crisis, he was the one that linked us. So mo wá sọ fún pásítọ̀ ẹ̀ pé I told him by his pastor, mo ti dúpẹ́ lọ́wọ́ mo wá sọ fún pásítọ̀ ẹ̀ pé kó bá mi dúpẹ́. and I asked the pastor to thank him. Pásítọ̀ yìí wá mo ti kọ́ sórí WhatsApp wáṣọ ẹ̀ wá pè mí lánàá. The pastor Why? called me yesterday. Má gbàgbé àti bá mi dúpẹ́ Say, lọ́wọ́. don't forget to thank that minister for me. Ó lójúṣe ẹ̀ ló ṣe. He said he has done his Mo ní mo obligation. mọ̀ mo ní mo kàn fẹ́ kó bá mi appreciate ẹ̀. Ó ní ẹ̀kọ́ tí wọ́n ti fi kọ́ wọn nìyẹn pé ojúṣe wọn ni kán máa ṣe lọ́kàn máa rí tí ọ̀pẹ́ níbi tí.
qualification. Tell me, you say pastor. Expected any time. Mi ò sọ fún pásítọ̀ ẹ̀ kí n tó pè é. I never Mi ò sọ fún èmi pásítọ̀ ẹ̀ ò sọ̀rọ̀. Èmi kàn pé nígbà tí gbogbo ẹnikẹ́ni lára yín nínú ṣọ́ọ̀ṣì láti rán níṣẹ́. just like I call it. Ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ dá mi lóhùn tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló bá mi ṣe nǹkan tí mo ní kó bá ń ṣe. He did it, cheerfully. Ó dẹ̀ wá wú mi lórí. Mo wá ní ká bá mi dúpẹ́ lọ́wọ́ olùkọ́lùṣàgùtàn bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kí pásítọ̀ ẹ̀ mọ̀ pọ́nmọ dáadáa ni. To know that he is a good guy. Ó inú rẹ̀ náà máa dùn pọ́nmọ dáadáa ni ṣùgbọ́n ó ń jẹ́ kí n mọ̀ pé ojúṣe rẹ̀ ló ṣe. But he told me So ojúṣe wa là ń ṣe o. his Ojúṣe wa là ń ṣe o. we are doing Ẹ̀kọ́ our tí duty. Jésù kọ́ wa nìyẹn Now o. the lecture of this. Tírénì táwa náà rí gbà nìyẹn pé ká má retí ìbàtẹ́ni ká ṣẹ̀ṣẹ̀ wá máa gbá wa lẹ́yìn ká máa bọ̀ ó dáa kán fọwọ́ra wa lẹ́yìn pé akáre o. Ojúṣe wa ni. Ojúṣe wa ni. Ní nǹkan tó bá máa mú ìrere tẹ̀síwájú ojúṣe wa ni. Ẹ jọ̀ọ́ iṣẹ́ gbogbo tá à ń ṣe tóun wá ń jáde yìí tọ́nà bá fẹ́ pín in lérè ṣé kò ní ká arákùnrin yẹn ẹ̀yìn ọmọ Ọlọ́run. If God wants to share the blessings of A what we are doing, that kàn mọ̀nà brother will partake of the mi ò lè blessings. sọ àwọn nǹkan tọ́nà ti lò fún láàrin wa. A There are kàn so many mọ̀nà things he has done in òun our ṣe midst. ṣẹ́jẹ̀ bẹ́ẹ̀ ni pé inú ṣọ́ọ̀ṣì ẹ̀ láwà. He did it as Bẹ́ẹ̀ if làwọn ọmọ he Ọlọ́run ní was ṣọ́ọ̀ṣì in his kò fi church. máa ń pè láti So bá a also ṣiṣẹ́. children of God Wọ́n elsewhere. sáré wá yàlà láti bá wa They ṣe. come joyfully. Wọ́n ń ṣe ojúṣe wọn. They do their duty. Ẹ̀mí máa ràn àwa náà lọ́wọ́. Àwọn ojúṣe wa là ń ṣe o. This is our duty. Kò ní rẹ̀ wá o. May we not be Amen. tired. Mo ní kò ní rẹ̀ wá o. Amen. Ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyẹn o. That was the lecture Jesus. So nǹkan tí a rí lára àwọn méjì nínú ìránṣẹ́ mẹ́ta tá a rí níbí ni pé wọ́n lọ wọ́n ṣe ojúṣe wọn láì wo nǹkan kan. The quality we saw in two of these servants was that they went to do their duty without expecting any Wọ́n dẹ̀ gbọ́n. appreciation. Wọ́n They were very wise. wọ́n ń ṣètò fún ọkàn wọn fún ayérayé ara wọn. They are by implication saving their life for eternity. Bákan náà ọlọ́gbọ́n ni wọ́n rí pé ó yẹ kí wọ́n ran àwọn ẹlòmíì lọ́wọ́ kan dé ayérayé. Likewise, they were wise because they helped to draw others to eternity. Wọn ò rí ara wọn bẹ́ẹ̀ ni pé wọ́n bá gbọ́ wọ́n ń ṣe ṣẹ́kẹ̀rẹ̀ àbàtà fọ́lọ́run wọ́n ń ṣe ojúṣe wọn. They never see themselves as doing God a favor, but doing Kókó their kejì tàbí duty. lọ́dọ̀ wọn ni pé Number two, wọ́n ṣiṣẹ́ yẹn tìfẹ́tìfẹ́ wọ́n ṣe tọ̀yàyà. they did the work, with love, in love and cheerfully. Ó túmọ̀ sí pé bí ìjọ Macedonia ni mò ń rí fáàsì lọ́jọ́ Sunday wọ́n ju ara wọn sílẹ̀ fún Ọlọ́run fún Jésù wọ́n dẹ̀ yọ̀ǹda ara wọn fún Ọlọ́run ẹlẹ́dàá àti fún olórí ilé tó rán wọn níṣẹ́. It means that according to the Macedonian church, that 2 Corinthians 8. they surrendered themselves totally for God and for the work of God. Ẹ jẹ́ ká wẹ ẹsẹ̀ ìkarùn-ún àtẹsẹ̀ ìkejì. Àti èyí, Yes. kì í ṣe bí àwa ti rò rí ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi àwọn tìkára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ọlọ́run. Self-surrendered. You are reading in English also. Nor that we expected, but first they gave themselves to the Lord and to us as His agents, by the will of God, entirely disregarding their personal interest. They gave as much as they possibly could. Ó ti tó. Ẹ rí yọ̀ǹda ara ẹni pátápátá ló máa ń méjì yẹn. Wọ́n fàyọ̀ sí ẹsẹ̀ ìkeje. Ṣùgbọ́n bí ẹ̀yin ti pọ̀ ní ohun gbogbo ní ìgbàgbọ́ àti ọ̀rọ̀ àti ìmọ̀ àti nínú ìgbìyànjú gbogbo àti ní ìfẹ́ yín sí wa ẹ kíyèsí kí ẹ̀yin kí ó pọ̀ nínú ẹ̀bùn ọ̀fẹ́ yìí pẹ̀lú. Wọ́n pọ̀ nínú ìfẹ́. Mo fẹ́ mú jáde They are lẹ́yìn. plenty, Wọ́n they are pọ̀ nínú multiplied in ìfẹ́. love. They multiply, they grow in faith and in love. Wọ́n pọ̀ nínú ìfẹ́. Plenty in love. Ẹ jẹ́ kí n wo èdè kan tí bàbá Paul lò ní Galatia orí kẹta. Galatians chapter 4, Orí kẹrin, I'm sorry, orí kẹrin ẹsẹ̀ kẹtàlá sí ẹ̀ẹ́dógún. 13 to 15. Yes, On the Ṣùgbọ́n- contrary, yes. you know that it was on account of our bodily ailments that I remained and preached the gospel to you Yes. the first time. And yet, although my physical condition was such a trial to you, you did not regard it with contempt, or scorn, or laid or rejected me. But you received me as an angel of God, even as Christ Jesus himself. Ṣé ẹ mọ̀ pé ìṣòro tí àwọn Júù ní ni Paul ń fẹ́ kárí níbí yìí. Àwọn Júù ò ka Jésù sí nǹkan kan, wọ́n kàn rí gẹ́gẹ́ bí ọmọ dá, wọ́n kàn rí gẹ́gẹ́ bí ará Násárẹ́tì lásán. The Jews had Wọn ò a rí problem Kristi with nínú Jesus. rẹ̀. They never saw
the Messiah inside Jesus. wọn ò rí nínú They rẹ̀ saw rárá. him as just a mere Àǹfààní tí àwọn Nazarene. ọmọ méjì yìí rí ni pé wọ́n rí Mèsáyà nínú ẹni tó rán wọn níṣẹ́. The privilege these people have is that they saw Messiah in their Èdè Paul tí master. mo yálò ni pé ó ní ẹ gbà wá gẹ́gẹ́ bí áńgẹ́lì Ọlọ́run. Paul says, you receive us as angels of God. Wọn ò rí olórí ilé yẹn bí ènìyàn lásán. They never take the master as an ordinary person. Wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ yìí They ti jáde saw wá. him as being a messenger Èdè of Paul bẹ̀rẹ̀ ó God. ní ẹ̀fẹ́ lè fi ẹ lè yọ ojú yín fún wa nígbà náà. You almost pluck out your eyes to So give kò sí us. nǹkan tí àwọn ọmọ méjì tí a kà níbí yóò lè ṣe fún olórí ilé There wọn. is nothing these two servants cannot do. Ẹ̀kọ́ to tá a their fi kọ́ master. lára wọn nìyẹn pé táwa náà That's the bá fẹ́ lecture. jèrè báwọn ń ṣe jèrè. A gbọ́dọ̀ ní ìfẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ rí Kristi nínú Jésù. A gbọ́dọ̀ lè yọ ojú wa tó bá ṣe ṣe ká yọ ojú wa fún Jésù olùgbàlà. The next lesson here is that if we want to be rewarded as these people, we must be able to do everything wholeheartedly, cheerfully, and in love, and at the same time be willing to give anything to Christ in achieving what he has Ẹgbẹ́ èdè given tó us. wà mẹ́yìn tó lágbára wọ́n ní ó lọ ó jèrè márùn-ún ó lọ ó jèrè méjì. Kéèyàn tó ṣeṣẹ́ kó tó jèrè á lanú wàhálà kọjá. Remember, before they could gain 5, the one giving 5 gain another 5, the one giving 2 another 2. Kó o tó rẹ̀ yọ kankan 100%. kó o tó rẹ̀ yọ kankan. So before one could gain Wọ́n á tún sọ pé 100%, o tún rí márùn-ún mi. and you would have passed through many fires. Àkókò tó wọ̀ àti àkókò tí ó wọ̀ ni wọ́n ṣiṣẹ́. They did the work in convenient and inconvenient Wọ́n fi time. ẹ̀mí wọn wéwu ni. They jeopardized their lives. Torí ẹ̀yin náà ẹ táwọn àgbẹ̀ tó lọ sóko ká tó rèrè. Àgbẹ̀ tó máa rèrè á ṣiṣẹ́ takuntakun. Remember that a farmer that will get gain must labor very well. Á ṣiṣẹ́ abójútó nǹkan tó ń ṣe dáadáa. He will labor and Bẹ́ẹ̀ take náà care of ni his iṣẹ́ kíkẹ́ tá à ń ṣe nínú ayé crops tí very a well. bá bójútó dáadáa kò lè ní èrè kankan. The same thing, all what we're doing for God, if we don't take proper care of them, we Tó might eléyìí tá à not ń get ṣe fọ́lọ́ gain ìdí there. tí a bá fi ẹ̀mí wa fún tí a bá ṣe tó bá jẹ́ pé àkókò tó rọrùn là ń wá kò lè lérè kankan kò lè lérè kankan bí ẹni ṣàṣedànù Ọlọ́run ní jẹ́ ká ṣàṣedànù. Amen. Same thing, what we are doing for God. If we are only after a convenient time, there is no reward. Ẹ jẹ́ ká yá èdè Paul lò ní Timothy kejì orí kejì ẹsẹ̀ kejì. And the instructions Timothy chapter 2 verse 2. and the instructions which you have heard from me along with many witnesses, transmit and entrust as a deposit to reliable and faithful men who will be competent and qualified to teach others also. Àti ohun wọn ní tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí. Àwọn náà ní kí ìwọ fi lé àwọn olóòótọ́ ènìyàn lọ́wọ́. Àwọn tí yóò lè máa kọ́ àwọn ẹlòmíràn Àwọn wọ̀nyí já sólóòótọ́. They are faithful. These people are faithful. Jacob orí karùn-ún yẹn ẹsẹ̀ keje ni mo máa ń lò ẹsẹ̀ kẹtàdínlógún. James chapter Ẹ̀rọ ló 5. máa wà ń bẹ̀. Ẹ̀rọ ló máa wà ń bẹ̀. Sáré wò. So be patient, brethren, as you wait till the coming of the Lord. See how the farmer waits expectantly for the precious harvest from the land. See how he keeps us his precious vigil over it until it receives the early and late rain. Iṣẹ́ àgbẹ̀ ni mo fẹ́ kárí níbẹ̀. I want us to see the Kágbẹ̀ ó activities tó of rèrè. a farmer. A ṣiṣẹ́ amúsùúrù. Before a farmer Àgbẹ̀ gets gain, á retí he ògo. will walk in Á hope tún and retí patience, ògo ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. expecting showers of blessings from God. Nǹkan tí àwọn wọ̀nyí ṣe. Ọlọ́run ló mú ìbísí wá o. It was God that brings Ṣùgbọ́n increase, èèyàn máa ní sùúrù. but you have to exercise patience. Torí ìgbà tí ìgbà tá a wà lọ́mọdé nínú ìgbàgbọ́ bíi pé ká ti jèrè gbogbo ayé lọ́jọ́ kan òun ló sọ́nà àpáàdé o tó bá nípa Jésù ló sọ́nà àpáàdé nìyẹn mo ti bá ẹ sọ kì í ṣe bẹ́ẹ̀ sùúrù la máa ṣe ká tó rèrè. While we are still young in faith, we preach with zeal, telling people that they are going to hell if they don't repent immediately. So, but that was not actually the totality of the issue. Ìgbà míì We gan have to kò yé exercise wa patience. kò yé wa dáadáa a máa túmọ̀ ẹsẹ̀ tá a bá ti débi kan màá gbọ́n ẹsẹ̀ mi sílẹ̀ rẹ̀ o pàmí nìyẹn o ti lọ nìyẹn o kò rí bẹ́ẹ̀ sùúrù la máa ní tí wọ́n bá ti gbọ́n ẹsẹ̀ lé wa lórí gbogbo ẹ̀ ló ti máa kú dànù. Sometimes we, in our zeal, we want to shake off the dust of our sandals at some people's houses.
If others have done that to us, what do you expect of us today? ibòmíì gan wọ́n á nà wá àgòmíì pé àgbẹ̀ ẹ̀sẹ̀ ká tó lọ. Kí Pọ́ọ̀lù tó sọ fún Júù pé mo fi lé yín sílẹ̀ pé wọ́n ti lójú yín máa fọ́ ó láàgùn púpọ̀. Bẹ́ẹ̀ ni ló kọ̀ mí I go to the Gentiles. Before Paul could Ọ̀nà jìn. pronounce his abandonment of the Jews to the Gentiles, he has labored a lot over there. Tó sùúrù náà la máa ní. We have to exercise patience. Ọlọ́run ẹ̀mí á ràn wá lọ́wọ́. The Lord will help us. Bàbá wa náà sọ pé èmi ó ṣiṣẹ́ bàbá mi nígbà tí ń ṣe ọ̀sán. Jòhánù orí kẹrin nìyẹn orí kẹsàn-án kẹrin. We must work the works of him who sent me and be busy with his business while it is daylight. Night is coming on when no man can work. Púpọ̀ tí bèbá dúgbà ẹ̀sẹ́nìkẹ̀ kan wá bá sùn nínú Olúwa, a ò lè ṣiṣẹ́ nígbà tá a bá sùn tán. If anybody is called home, wá lọ iṣẹ́ òsì mọ́. if anybody is individually called home or rapture in group, nobody can work again. A ò lè ṣiṣẹ́ mọ́. Nobody can Ìgbà work. tá a bá ti wà láyé la lè ṣiṣẹ́. The only way why we are still alive that Àwọn we can kankan work. dẹ̀ wà tá a ti lè fi gígùn ọ̀dọ́ ṣe. And there are many things we can do with our Àwọn strength. kankan wà tá a tún lè ṣe lé gígùn arúgbó. And there are some things we A gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ We must fi labor sùúrù ṣe. now, So patiently. àwọn ọmọ méjì yìí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn These là ń two wò. servants, we are looking at their quality. Ìkẹta, Number 3, wọ́n ṣe é fọkàn tán. you are reliable. Wọ́n sì mọ̀ dáadáa pé And they know assuredly tí a fẹ́ ṣe àfiwé orí àti ìdébẹ̀ tá a bá fi wẹ́ni tó rí tiẹ̀ mọ́lẹ̀ yẹn. Ẹni yẹn ń retí èrè. Ṣùgbọ́n àwọn eléyìí gbà pé Ọlọ́run nìkan ló ń fúnni léèrè. these two people believe that it is only God that brings promotion and riches. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Promotion comes and reward Wọ́n comes bẹ̀ from ṣe God é alone. fọkàn tán, wọ́n sọ ọmọ tó ṣe é gbẹ́kẹ̀lé. They are reliable. Olúwa ṣe wá lọ́mọ gidi lórúkọ Jésù olùdarí. Amen. Lúùkù orí kejìlá ẹsẹ̀ 43. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà Verse Yes. 43. nígbà tí olúwa rẹ̀ bá dé Bẹ́ẹ̀ni, tí yóò bá a kí ó máa ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. Blessed, happy, and to the Kó máa end. bọ́ ara ilé ni o, mo kàn yọ ẹsẹ̀ yín ni o. Tó jókòó tó ń bọ́ ara ilé rẹ̀ ọmọ dáadáa ni tó ṣe fọkàn. Blessed, happy, and to the exit is that servant whom his master finds so doing when he arrives. If I would find 1 Samuel chapter 2 verse 8. Ọlọ́run ló ń gbé ẹnìkan sókè, ó mú alágbe lórí àgbà, ó ní kó wá jókòó pẹ̀lú àwọn ọmọ aládé ẹsẹ̀ ìkẹjọ. 1 Samuel chapter 2 verse Yes. 8. God brings ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ Ọlọ́run wá. nìkan ló ń ṣe yẹn. Ó gbé alágbe sókè láti orí àtàn wá. Ọlọ́run nìkan ní. Láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé. Ọlọ́run nìkan ní. Láti mú wọn jogún ìtẹ́ ògo. Ọkàn yẹn ni ká fi bọ́ lọ́run rìn. You are reading. Nítorí pé ọ̀wọ́n ayé ti olúwa ni. Ọlọ́run ló gbáyé lọ́wọ́. It is He raises the poor from the dust and lifts the needy from the ash heap. He sits them with princes, and has them inherit a throne of honor. À ń kọ́ ní chorus pé you are the pillar that holds my life. You are the It is pillar God that that is the pillar that holds My our life. lives. Promotion comes from Him. you are the pillar. Not from You are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my Bájẹ́ òun life. òun lẹ́rọ tó gbáyé wa ró. If He is the pillar sustaining our lives, À á ju gbogbo nǹkan lẹ̀. we must surrender all this to Him. Ọkàn tí àwọn ọmọ ìwé fi ṣiṣẹ́ That's the lọ́dọ̀. heart of these people. Ẹ jẹ́ ká wo òwe orí kẹwàá ẹsẹ̀ kẹrin. Let's look at the Proverbs chapter 10 verse 4. Òwe orí kẹwàá Proverbs ẹsẹ̀ 10:4. kẹrin. He becomes poor who works with a slack and idle hand, but the hand of the diligent makes rich. Ẹni tí ó bá di ọwọ́ á di tálákà. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlà wá. So kò ní yà wá lẹ́nu nígbà tí Jésù dé tàbí tí olórí ilé dé tó ń pín èrè fún wọn. Aláàpọn ni wọ́n ṣiṣẹ́. Ẹni bá ṣiṣẹ́ ló ń rèrè. Ọ̀lẹ ò lè rí nǹkan kan gbà. The two rewarding the servants were industrious. They are hardworking and not lazy at all. Nínú Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà. In Hebrew chapter 11 verse 6. Ẹni bá ṣe gbàgbọ́ simile tó dúró dé. Anybody Ẹ resting jẹ́ ká kà á. on Him? Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́, Yes.
kò ṣeé ṣe láti wù ú. Yes. Nítorí ẹni tí ó bá ń tọ̀ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. But without faith, it is impossible to please and be satisfactory to Him. For whoever will come near to God must necessarily believe that God exists. Wọ́n fi mi lé Ọlọ́run pátápátá. Ọlọ́run náà dẹ̀ gbà wọ́n They gbọ́. depended on God totally, and God. Ọlọ́run ewé àwọn bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń pín léèrè. Those are the people that God do. Wọ́n fi gbàgbọ́ allow to tẹ̀lé work. Ọlọ́run. Ọlọ́run náà dẹ̀ mọ̀ pé wọ́n lè bá òun ṣe ló ṣe ká gbogbo. God knew that they were capable of working for Ẹ Him. má gbàgbé o. Don't Ohun forget. tó ṣe pàtàkì fún Ọlọ́run nínú ayé. Ọwọ́ òun ló fi fún wa ní ìkàtà àti bá òun ṣiṣẹ́ nínú ogun láyé. God has Ènìyàn ni ó ṣe pàtàkì nínú ayé fọ́lọ́run. the most important element in this world is human being. Ènìyàn lójú Human Ọlọ́run being lójú. is very Fún important to God. èèyàn ò gbọ́dọ̀ tọwọ́ wá ṣubú. Nobody should crumble or fall Màálù by us. Ọlọ́run jókòó tuntun ayé lọ́mọ ènìyàn. The very cattle God is rearing in this world Ọlọ́run is dẹ̀ human fi ohun being. gbogbo lé wa lọ́wọ́ tàbí máa ran ọmọ ènìyàn lọ́wọ́. God handed over A everything ò to gbọ́dọ̀ us ṣí to ẹnikẹ́ni help lọ́nà. human being. Gbogbo tá a bá We ṣe should wọn not bá deceive kékeré tó them. fún wa kò fún wa púpọ̀. Ẹni tó pọ̀ jù márùn-ún. Ẹlòmíì méjì, ẹlòmíì ẹyọ kan. Ṣùgbọ́n ilé tó fún wa yẹn, ẹ jẹ́ ká lò ó. Whatever God has given to us, let's use it for the glory of God. Nítorí bá fún wa náà máa bèrè lọ́wọ́ wa o. You can only be requested, be requested to return what you have been given. Kí ni a fi mọ̀ pé aláṣeyọrí ni wọ́n? How do we know that they are successful? Wọ́n mèrè wá. Wọ́n mèrè wá. They bring yields. Wọ́n mèrè wá. They bring yields. Bó tilẹ̀ jẹ́ pé kárò dáadáa, ẹni tí a fún ní méjì, ẹni tí a fún ní márùn-ún, ìrora tí a ní márùn-ún máa lò, ó máa fi oní méjì lọ. Bí ẹ̀bùn wa bá ṣe tó, náà láti máa ṣiṣẹ́ tó. Remember that the more your gifts, the more labor and more pain you pass through. Bẹ́ẹ̀ni, ọ̀ràn àyàn nìyẹn. Ọlọ́run dẹ̀ ń retí ọ̀pọ̀lọpọ̀ fún nǹkan tó bá fún wa. Bí tá a bá fún wa dé, Ọlọ́run á retí èrè tó máa mú wa. To whom more is much is given, much is demanded. Luke orí 12, 42 through 48. Olúwa sì dáhùn wípé ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà tí olúwa rẹ̀ fi jẹ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ wọn fún wọn lé àkókò. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé tí yóò bá a kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sì fi jẹ olórí ohun gbogbo tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ náà bá wílé ọkàn rẹ̀ pé olúwa mi yẹ ìgbà àtibọ̀ rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí lu àwọn arákùnrin rẹ̀ àti ìránṣẹ́bìnrin, tó sì bẹ̀rẹ̀ sí jẹ, tó sì bẹ̀rẹ̀ sí mu àmupara. Ìwé tí Jésù ń pa yẹn so mọ́ ọmọ ọ̀dọ̀ tó gbọ́n tó ń bọ́ ará ilé rẹ̀ ní àkókò tí ò ń ṣe wèrè. That proverb linked to a wise servant that feed his household on time and promptly. Tí Ọlọ́run retí, tó bá ṣe fún wa tó, ó ń retí, Is expecting. ó ń retí. Expecting something good Lórúkọ from us. Jésù, àní kú Ọlọ́run lọ́nà. May we not disappoint God. Ẹ má gbàgbé nínú iṣẹ́ ìṣẹ̀dá gangan. In the work of Gbogbo creation, ohun tọ́lọ́run dá pátápátá all that God created, lọ́lọ́run máa ń fẹ́ kó máa bí irú tirẹ̀ sí. God expects multiplication Thank you of very His much. kind. Ètò Ọlọ́run nìyẹn. That is the plan of God. Ọlọ́run ti pàṣẹ báyìí. Immediately the decree was issued, Ọlọ́run fi àṣẹ sínú kókó, ó fi àṣẹ sínú gbogbo ohun tó dá, kó ẹyẹ ni kó múrù tirẹ̀ jáde. He made a pronouncement that every creature must produce its Ìgbà life. tó dọ́dọ̀ ènìyàn náà, When it àṣẹ comes yẹn to ló tó human palẹ̀ being, èèyàn. he declared it also upon man. And Ìgbà mi ṣe mọ̀ pé ìgbà mi à máa ń dá wàdà. Àní ìgbà tó lọ́run fẹ́ dá ènìyàn, àlébì nìkan ló dá lọ́jọ́ yẹn. Kò ṣẹ̀ṣẹ̀ dá ọ, ẹyọ ẹnìkan ló dá, ẹnìkan ló bí ọ. it's only one man that God created, and you Ọlọ́run are ṣẹ̀ṣẹ̀ dá the ẹnìbọ̀dì. progenitor of a one man of Bó that ṣe lé person. ìgbà mi àní ó
ó farabalẹ̀ dá mi yàtọ̀. Sometimes in our pride, Ẹnìkan we ló bí ọ. pride in our making. Ẹnìkan ló mú ọ inú ibìkan ló ti jáde wá. You came from So somewhere. àwọn kankan náà dẹ̀ gbọ́dọ̀ tinú ayé wa jáde wá. So many things must project from So our Ọlọ́run life. náà ń fẹ́ ká mú èso jáde. God expects fruit Ó from ti our súre life. lé wa lórí. He has blessed Ẹ us. má gbàgbé òkò sí ẹ̀ṣẹ̀ kan tí a dá tó yí ìbùkún yẹn padà. Kò ṣe èyí Ọlọ́run ṣe èjì máa ń dẹ̀. Sin can never alter that pronounced blessing Fún of àpẹẹrẹ, man. ẹ̀rí Genesis ti ènìyàn wà ní 27-28. That's Genesis chapter 1 ní 27-28. In Genesis chapter 1, 27 and bẹ́ẹ̀ ni 28. ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀. Ẹ̀hẹ́n. Lé àwòrán ọlọ́run lé ó dáa Bẹ́ẹ̀ni. àti akọ àti àbó lé ó dá wọn. Bẹ́ẹ̀ni, ọlọ́run sì súre fún wọn. bẹ́ẹ̀ni, ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i bẹ́ẹ̀ni. kí ẹ sì máa rẹ̀ Ẹ kí ẹ sì fi bí kí ẹ máa ṣe kéde. ẹ sì máa rẹ̀. 21 Genesis 1 gan ni kì í ṣe 2 mo sọ́ọ̀rì ẹ correct ẹ. Ẹ máa bí sí kí ẹ rẹ̀ sí. Kí ẹ léde tó lóun bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn ìkún omi, Ọlọ́run tó fi àṣẹ tẹ̀ pé ẹ bí sí kí ẹ ṣe kéde. kí ẹ sì máa rẹ̀. Even the statement, despite what happened from chapter 3, after the flood and the sacrifice was carried out, God repeated that very blessing again. Èpè tí a ṣẹ́. Multiply and replenish. Ẹ̀gún tí Káínì forí gbà kò ní kó má bímọ o. That Cain was cursed never debarred him from Ó bírú tirẹ̀. procreating. He was procreating his life. Kí mo ló ṣe? He procreated his life. Ìkan náà ọmọ ẹ̀ lámẹ́kì ó ní tí a bá kíni bá pààyàn tí Káínì bá pààyàn tá a gbẹ̀san lára ẹ̀. Ó ní òun pààyàn á gbẹ̀san lára Ọlọ́run àádọ́rin méje. Ìyẹn ni pé ó bí ọmọ tó tọ́. Like Lamech now was a life of Cain, whose Cain that killed his brother, but Lamech multiplied in murder. So ẹ jẹ́ kí a fi síwájú Ọlọ́run ká jura wa sílẹ̀. A gbọ́dọ̀ bírú tiwa o. We must produce our life. Ṣé ẹ rí ayọ̀ tí ó máa ń fún òjíṣẹ́ Ọlọ́run tàbí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Kristi ni pé tí èèyàn bá ń dàgbà nínú iṣẹ́ ìránṣẹ́ ó yẹ kó máa rí àwọn ọmọ at least bí ò tiẹ̀ fi gbogbo ara jọ́ tún kí èèyàn bírú tiẹ̀ kán máa ṣe iṣẹ́ yẹn bó ṣe ń ṣe lójú ayé ẹ̀kú tó lọ níbí òun ní ayọ̀ iṣẹ́ The joy and the fulfillment of the ministry is to see your children working side by side with you in the ministry. ká kẹ́kọ̀ọ́ ní Bíbélì. Let's learn from the Bible. Mósè ní ọmọ tó fi ṣẹ́lé lọ́wọ́. Moses has a child he handed over. Gbogbo ogun tí Joshua jà pátá unfortunately kò sẹ́ni tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Àárí àkọọ́lẹ̀. All the battle of Joshua, it was unfortunate that there was no like-minded person to hand over to. Mi ò sọ pé kò délé o ṣùgbọ́n lójú tèmi ó kù díẹ̀ káàkiri. To me, he didn't have a man like him to hand over the ministry. Èèyàn gbọ́dọ̀ iṣẹ́ tá à ń ṣe yìí a gbọ́dọ̀ bá a ṣe ń ṣe ètò Ọlọ́run ní ká bírú tiwa. The program of God is for us to produce our life. Kì í ṣe pé ká ṣe ṣẹ́kù ká dẹ̀ kú bẹ́ẹ̀. Not for us to bow out of the service and the service to Kí ṣẹ́yìn náà collapse. dẹ̀ kú pẹ̀lú wa. And for the service to collapse. Kẹ́bùn wa kú pẹ̀lú wa. And for our gift to Bóyá ọ̀fẹ́ kú pẹ̀lú wa. the grace to Rárá end o. with us. Ọlọ́run ò ronú Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. That is not the will So of God. ọkàn wa gbọ́dọ̀ fẹ̀. We must be broad-minded. A gbọ́dọ̀ gbéraga. We should not be Kó má proud. dàbí pé tá a bá ti sí bẹ́ẹ̀ iṣẹ́ ò lè lọ. We should not assume that we are indispensable. That is Bàbá wrong. bàbá tó lóun nìkan ló kù. Ọlọ́run jẹ́ kó máa gbóhùn ní 7,000 tí ò tẹríba fún Báálì bàbá Èlíjà. Elijah wọ́wọ́ that nìkan ló kù. claimed to be the only That- one remaining. You are only having an opportunity. told him, no. There are greater talents. I have so There are many people. ministers. There are people even in the church that are having greater talents than what we have. So you Just must- give them the time. Just give them. It's a matter of time. àwọn tó ní ẹ̀bùn tó ní orí ọ̀fẹ́ ju wá lọ wà nínú ìjọ. It's just a matter of time. Yàtọ̀ lákòókò. Just a matter Kó má of time. dàgbà ká jáde. Just a matter of time. Ẹnu ọjọ́ mẹ́ta yìí tí àwọn ọmọ mi àwọn ọ̀dọ́ inú ṣọ́ọ̀ṣì wọ́n kóra wọn jọ sórí WhatsApp wọ́n fúnra wọn kán ṣẹ̀kọ́. Èyí tó bá ń fọ́lọ̀ wọn inú yín á máa dùn pé abímọ náà. If you listen to our youth, the youth were sight there, where
They hold lecture every week, 2 times a week. Ọ̀kárí. If you follow them, you see the exposition that are carried out here Nǹkan by tí them. lọ́wọ́ báyìí, Bible characters ló ń mú lọ́wọ́ báyìí. Mi ò kíra yẹ kàtà náà Dábìdì ni wọ́n mú lánàá. Ọjọ́ tó ń mú Joseph, wọ́n ń wo mọ́lẹ̀ pátápátá. Ọjọ́ tó ń mú Ruth, wọ́n fà. Àti Rahabu, wọ́n fa gbogbo ẹ̀yà pátápátá kí a ṣe jù yẹn. They do character studies. If you listen to them, you know that. These are Orí gifted ọ̀fẹ́ children. pé bàbá ni bàbá máa jẹ́ la fi máa ju wọn ní nǹkan tán sọ yẹn pé ọmọdé ò láṣọ kó tún ní àkẹ́sà tá a ní sílé la fi máa ju wọn lọ ní nǹkan tán gbé jáde yẹn. Ìyẹn ni pé experience ló ń jákèjá. Ọlọ́run á jẹ́ ká bírú tiwa o. We produce So our ọkàn lives. wa gbọ́dọ̀ fẹ̀. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe ju pé encouraging them to go up, to move up, to climb the ladder. We encourage them. We do everything to encourage them. Ẹ̀mí máa ń ràn wá lọ́wọ́ o. Amen. So ẹ̀bùn tá a gbé sí wa nínú ni mò ń tẹnu mọ́ pé it must produce its kind. It must produce its kind. The talent of God in us and gift must produce Ó gbọ́dọ̀ our lives. ẹ̀rí pé téèyàn bá wà nínú ilé báyìí tó bá gbéyàwó tí ò bá bímọ, ara á ní gbogbo family gan. If Around the anybody ọkọ, marry around the without a child, the entire family will be in. So ó yẹ kára máa ní wá tọkàn ò bá wọlé We tí should be stressed when souls are not kékeré wa coming. yóò tí ò bá mú èso tó yẹ kó mú jáde alágbọ́dọ̀ ní wá alágbọ́dọ̀ If kan wá the expected ká fruits máa are ké mọ́ not, lọ́hùn ká máa ké mọ́ lọ́hùn. we should keep on crying. Torí to àṣẹ God. tó fi sínú wa ni pé ká mú irú ìtò wa jáde irú ìtò wa gbọ́dọ̀ jáde ẹni tó forí gbèsè kan bí irú tiẹ̀. Because we are supposed to produce our lives. And until that is done, we shouldn't be at rest. So ẹ̀mí máa ràn wá lọ́wọ́ May the Holy Spirit pé help kí us. Ọlọ́run jọ ràn mí lọ́wọ́ mo fẹ́ bí irú tèmi. God, help me to Ẹ̀bùn tó fún mi produce kò ní kú sọ́run mi. my gift will not end Ẹ with fi me. lé olóòótọ́ ènìyàn Hand it over to a faithful tí yóò minister máa kọ́ ẹlòmíì. that will be able Kì í ṣọjọ́ kan ṣoṣo ni Tímótì dolóòótọ́. Timothy didn't just suddenly become faithful. Wọ́n rọra ń mú bọ̀ náà ló ń kú fàrà ẹ̀ kó lóòótọ́ ni. Tenderly, he was being led. Ó máa ṣàṣìṣe púpọ̀ kò sẹ́ni tí ò ṣàṣìṣe. He would have committed so many Ọmọ errors. tó rìn ó máa ṣubú lọ́pọ̀lọpọ̀ ọgbà. He might fall so many times. Ọmọ á ṣubú lọ́pọ̀lọpọ̀ ọgbà. Children, Nítorí pé ó ṣubú He káàdì died tó by àdúgbò fall dúgbò rẹ̀. several times, and we cannot, because of that, throw him away. So bó ṣe rí nìyẹn àwọn olóyìnbó ló sọ pé you don't throw the bad water away with the child àti kí ni wọ́n ṣe ń sọ. Mo máa ń sọ pé ká torí pé omi kan domi dọ̀tí ká sì àtúnwò àtọmọ gbọ́ àdúgbò dúgbò yín. So nǹkan kékèké lè wà ọgbọ́n náà la máa fi mú wọn lọ́wọ́ ẹ̀ máa ràn wá lọ́wọ́. The Lord will help us to rear them up patiently. Irú tiwa a gbọ́dọ̀ bí. Our own Ẹ̀bùn wa ó gbọ́dọ̀ mú nǹkan must jáde. be produced. Our talent must be produced. Kí n tó bọ́ sí apá kejì ibi tí màá parí ẹ̀kọ́ alẹ́ yìí ní ìṣẹ́jú méjì Ọlọ́run rọ abọ́dọ̀ sọ̀rọ̀ Olúwa gbogbo nǹkan tó kó lé mi lọ́wọ́ jẹ́ kó mèrè wá fún ọ jẹ́ kó mú tèmi náà jáde. Jẹ́ ká All gbàdúrà that you have lórúkọ given to Jésù me, O Olúwa. Lord, help me to produce with them. It must yield fruit. I should not be fruitless. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ní agbára àdúrà. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. A ò lè ṣaláì fẹnu kan ẹnì kẹta àwọn ọmọ ọ̀dọ́ yẹn. A ò ní sọ̀rọ̀ lórí èrè wọn lórí yẹn lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. The third servant, we will discuss fully about Ẹ it. jẹ́ ká sáré kà verse 18. But he who had received the 1 talent went and dug a hole in the ground and hid his master's money. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ, ó wa ilẹ̀, ó sì rí owó olúwa rẹ̀. Òsíjọ́ tí mò ń kà bẹ́ẹ̀ ṣe ń kà yìí ibi tó máa ń bà mí ò dáa. Any day I read this portion of this unfaithful one, it strikes my mind Ibi tó máa ń kó mi mọ́lẹ̀ níbẹ̀ ni pé ó rí mọ́lẹ̀. that by burying it in the soil. Ọlọ́run ràn mí lọ́wọ́ I won't bury my talent. Lord, help me not to bury my talent. Má jẹ́ kí n rí mọ́lẹ̀ o, má jẹ́ rí mọ́lẹ̀ o. Help me, O Lord, not to bury my Ẹyọ kan talent. nínú nǹkan tó fún mi, má jẹ́ kí n rí mọ́lẹ̀ rárá. Don't allow me to Má jẹ́ kí n bury fi ilẹ̀ láìlò, má jẹ́ kí n rí mọ́lẹ̀ rárá níwájú ìwọ Ọlọ́run Don't ẹlẹ́dàá. abandon anyone on For you. any reason, O God, for any Oh reason. Lord, help me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. Ẹlòmíì lè ní márùn-ún o. Àpẹẹrẹ ni wọ́n fi ṣe. Ẹlòmíì lè ní márùn-ún kó lè rí márùn-ún mọ́lẹ̀. Some might have 5 and bury the 5.
kó dẹ̀ lọ níbí lásán and just kó má mèrè wá live bọ́lọ̀ in this world without Ẹni yẹn wáyé. any fruit to God. kò wáyé. The person practically didn't come kódà to tó bá life. lóhun tó máa ń túbọ̀ ń mú mi lọ́kàn gbàdúrà fáwọn aláìgbàgbọ́. If tó this, bá ń rí wọn báyìí mo máa ń rí ẹlòmíì inú wọn with great talent great things tọ́lọ́run gbé sí wọn nínú. one of the drives that makes me to pray for unbelievers is when I perceive the talents God deposited in them. mi ò fojú tí ẹnikẹ́ni màmá àwọn ọmọ mi gan-an àwọn ọmọ kéékèèké tó bá ń ṣe burúkú lọ́wọ́ ẹlòmíì tó ń ṣe ìpátá lọ́wọ́ ìpátá yẹn mo máa ń rí àwọn ẹ̀bùn kan níbẹ̀ tó jẹ́ pé kí géèdè bá já sọ́wọ́ Jésù olùgbàlà nǹkan ńlá lọmọ yìí máa jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Even those who are hooligans, when you look at them, you can still perceive great talents in them that if they have privilege of coming to Christ, they will be great. ẹlòmíì aláyẹyẹ pẹpẹ yẹyẹ ni jẹ́ kọ́wọ́ ìrere bá bó ṣe máa ṣe ọ̀rọ̀ Ọlọ́run lọ́ṣọ̀ọ́ ṣá máa ṣe nǹkan Ọlọ́run lọ́ṣọ̀ọ́. Even those who are worldly and pleasure lovers, when if they got born again, they will beautify things of God. ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. ìbá kéré ìbá pọ̀ Whether little or many, àní rí mọ́lẹ̀ o. may we not bury them. àní rí mọ́lẹ̀ o. May we not Amen. bury them. ìgbà tá a bá ń kàdé bẹ̀ lẹ́ẹ̀rí ó rí nǹkan wí tó fi rí mọ́lẹ̀. He has reason for Look. burying it. You have no excuse under heaven for not doing what God has asked you to do. O ní àwáwí kan abẹ́ ọ̀hún. O lè sọ pé ẹnìkan ni ò jẹ́ kó o ṣe. lọ́pọ̀ ọgbà Ọlọ́run ni wọ́n sọ fún Ọlọ́run ló ṣe wọ́n nìkan. ẹ̀mí Ádámù obìnrin tí ìwọ́ fi fún mi. Sometimes Éfà ejò ni. you accuse God for not for being wicked or for giving you little. In other words, You Ọlọ́run ní blame gbogbo wọn. God for your mistake. Wọ́n ló ṣe mí dáadáa. For Mo your retí ò dá mi lóhùn. Mo gbàdúrà mo ní kó dá mi lóhùn. Mo ní kó gbé mi ga ò gbé mi ga. Mẹ́fẹ̀ẹ́ kùn rẹ sọ̀hún. People blame God for their mistakes and their negligence. Kí ló dé They ṣẹlẹ̀ blame God. níbí yìí? Irú ẹ̀dá tọ́lọ́run dá wa. Ẹ jẹ́ ká níra wa, mo máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà. You are very important. Mo dẹ̀ máa ń sọ, mo ti sọ lọ́jọ́ Sunday to Sunday ago. You are loaded, well loaded. The Bible says you are wonderfully made. Ó dá yàtọ̀ púpọ̀ well loaded. Pákéèjì lálọ́dọ̀ ń gbé sí ọ lára. Everybody must be aware that he is not ordinary. A child of God, you are loaded with God's ability. Iṣẹ́ tá ń sọ̀rọ̀ corona virus yìí. Now, Àwọn tó ń sọ wà we well talk loaded. about Tán coronavirus. lóòtù tó wà ní ayé wọn. Ẹnu ọjọ́ mẹ́ta ni wọ́n ń gbé jáde. Àwọn corona ò ní kankan ṣe pẹ̀lú wọn. In the recent times, they said those who are Lọ́sẹ̀ tó not kọjá. good, that corona can have no access in their lives. Bí corona ṣe máa mú kúkú bí kúpé kò lè mú ó bẹ́ẹ̀. Oní òyìn dẹ̀ lè máa fojú ríra ẹ̀ pé òun jẹ́ nǹkan kan láyé Ọlọ́run lóògùn ẹ̀. Tó bá tún débò mí báyìí, ibi tí ètè máa jà. Ó ní nǹkan kan corona nìyẹn. Ọlọ́run lóògùn everybody fún àkókò wàhálà. God Well loaded. loaded everybody literally against eventualities. So ó tóbi, You are great. ó tóbi lọ́wọ́ You Ọlọ́run. appreciate your making So before God. lẹ́yìn nǹkan tọ́lọ́run bá fún wa, kó jọ wá lójú. We should appreciate what God has given to us. Òmùgọ̀ bí èdè Paul, òmùgọ̀ làwọn tó bá ń fi ara wọn wí ara wọn, ó láwọn kò lóye. Those who compare themselves with others are ignorant. If you are short, They are not wise. glorify Yorùbá ti sọ, ọwọ́ ọmọdé ò tó. Tàgbà ńkọ́. kò wọ́ kèrègbè. Òṣèré nìyí. Nǹkan sí So ẹni tó we ga have máa dánwò. individual differences. Nǹkan tó máa dánwò ẹni gíga ò lè ṣe. So if you are short, thank God that you are short. If Eléyìí you tán are fún tall, ọ yẹn. thank God. Nínú àwọn máa wá ọ̀ká ní bàtà kòkò rẹ̀ bá tú. The one given to you, your peculiarity, will bring you out when Tó the o bá time dẹ̀ ti comes. ń fayọ̀ ṣe, you will shine. If you do it joyfully, you Ó are máa going to shine, ó máa shine. shine, ó máa You are shine. going to shine. Because you are so peculiar. Ó dá yàtọ̀. Ó dá yàtọ̀. Ó dá yàtọ̀. Let me branch a bit to our system in the country. Ẹ wo environment wa. Talking canally. Ó dàbí pé orílẹ̀-èdè wa bí ẹni fẹ́ rí talent mọ́lẹ̀ ni. Mo mi ò ká kí níyẹn lónìí o.
máa kan wọ́n ní òun ní ìbákọ́kọ́ ó ní mọ́tò tó fẹ́ ṣe jáde wọ́n lé ayé Abacha ló máa ń padà wọ́n dárúkọ ẹ̀ lórí ẹ̀dá ìyẹn bẹ̀ tó gbé mo bí ìdí òráyè kan ẹ wo àwọn ọmọ tó ń lọ sí Amẹ́ríkà lọ sí kìnní gbogbo nǹkan tó yìnbó ń ṣe lónìí dúdú ló wà nídìí ẹ̀ dúdú most of them are Nigerians. Buhari tó lọ sí London lọ gba treatment it is Nigerian doctors in London that treated Buhari. Now, finally, we want to conclude that this country administratively seeks talents, that God has blessed this country with great talents. Even many of the people behind the technology of the world today are black people, and Nigerians are not exempted. Yeah. Let me ọmọ mi kan nínú Olúwa. There was a time ìmọ̀bí ọ̀sẹ̀ ń lọ lọ́wọ́. Wọ́n ń fún lówó láti Canada fún wá sí Nàìjíríà fún wá recruit Nigerian graduates. Pé àwọn Nigerian graduates wọ́n mọ̀wé wọ́n ní good English wọ́n dẹ̀ ní good handwriting ju àwọn Asian wọ́n ní kó lọ recruit wọn wá every year. There was a time one of my children, the Canadian government do give money to him to come and recruit Nigerian graduates because they have good command of English and handwriting. Wọ́n lóyìnbó wá dáa, wọ́n ní ìkọ̀wé ìṣọwọ́kọ̀. Our English. Wọ́n lóyìnbó wá dáa ju tàwọn Asian countries. And our English and handwriting. Àbí àkó méjì lọ. So every year he must take 2 down there. Wọ́n encourage wọn kán máa bọ̀. That you are loaded. That's what I'm trying to say. You are loaded. Òyìnbó ní òyìnbó káre. Akáre ju òyìnbó. We are naturally superior to that. Ibi tí àdẹ̀wà lónìí, Ọlọ́run ti ẹ̀jẹ̀ bá débẹ̀, ọ̀dọ̀ wa lòyìnbó ń bọ̀ nínú iṣẹ́ ìrìnsẹ̀ ìrere. Ojú wa ni wọ́n ń wò báyìí. Ojú wa. The focus now is on the black. Ojú wa. Ẹ̀rí lẹ́yìn corona, ẹ̀rí lẹ́yìn crisis. After this crisis, pandemic crisis, you know, everything will end well with us. We will shine. We will shine. Wọ́n ń bọ̀ wá wò wá. They are coming to òkú tó ń kú lọ́dọ̀ wọn, wọ́n ti dáwọ́ máa ṣa òkú ní títì l'Áfíríkà, àti ìṣà òkú ní títì náà. We will not be picking death. Torí ẹ̀ lè ṣẹlẹ̀, a ò lè ṣà torí àmì gbàgbọ́ àmì kábẹ́ẹ̀lì. Because we read the Bible and pray here. Mo ní Tanzania president, ó ṣílẹ̀kùn ṣọ́ọ̀ṣì kalẹ̀, ó lọ́ọ̀kì gbogbo ògbóró oníkápá kan ti kòkó ọbẹ̀, oníkálukú lọ gbàgbé àtàdúrà. The Tanzanian president declared a national fasting and prayer. And he opened the church that only God can solve the problem. Bẹ́ẹ̀ni, corona náà, ó gbóhùn àdúrà, ó gbọ́rọ̀. And coronavirus had the voice corona of prayer. létí náà. He has ears to listen. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ọlọ́run fún wa o. Fún nǹkan tó ń tà nínú Ọlọ́run fún wa, ẹ jẹ́ kó jọ wá lójú. Let us appreciate what God has given to us. Let's value them. Gbogbo ohun tí ẹ̀ bá ní ká ṣe, ẹ jẹ́ kí n tó lọ, ẹ má gbàgbé, àwa ló máa jèrè rẹ̀. We are going to gain it later. Àwa ló máa jèrè rẹ̀. We will gain it. Ìgbà tá a bá kà débẹ̀ lẹ́ máa rí tálẹ́ǹtì tá a fún àwọn ọmọ márùn-ún yìí. Talent given to them. Ìgbà tá a bá débẹ̀ ẹ̀ rí pé Ọlọ́run ò gba nǹkan kan lọ́wọ́ wọn. Maybe God àwọn never gave anyone for them. They belong to them. Tọ́lọ̀ bá ti ní kó gbábì kan God wọ́n ló says, máa sleep fún this bẹ̀. place, you have to sleep there. Òpó Sẹ́ráfátì fún mi ní omi mu. That very Seraphat Fún mi ní búrẹ́dì jẹ. Give me water and bread. Àǹfààní ara rẹ̀ ní. Was for her own benefit. Tó kàn gbà yín kó má fún ní búrẹ́dì If àtòmí. she refused, then A kú tọmọtọmọ she sínú died ìyàn. of starvation. So nǹkan tọ́lọ̀ ń bá fẹ́ ká ṣe. Whatever God asks us to do, Àwa ló máa jẹ àǹfààní rẹ̀ o. we will benefit it. Ẹni bá bomi rin kí la ṣe máa ṣe àwọn bomi Anyone rin. that waters shall be watered. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. Àparí ẹ̀ sí ni pé Jésù náà sọ ẹ̀kọ́ Adébẹ̀ ìgbà tá a bá débẹ̀. Ọ̀lẹ ló bá yé ọmọ ìjẹ́ o. Ọ̀lẹ. This very servant, evil servant was lazy. Òwe ó pọ̀ ń bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ rí bọ́ ṣe sọ̀rọ̀ ọ̀lẹ. Òun ló máa ń tuwọ́ bọnú ìṣàsùn tí ò lè ṣe kéde. He put his hand in a dish and find it difficult to bring it out. Ọ̀lẹ ló ń wojú òjò. He looks at the sign, weather sign, before taking off for a venture. Ó jẹ́ kí ẹ rántí ìgbà tá a wà lọ́mọdé tójò bá ti sí lọ́wọ́ àárọ̀ torí à ń ṣọ̀lẹ àní fẹ́ lọ sókè. While we were young, anytime it was about to rain, we would be praying that the rain should drop, so that we will not go to class. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdáná máa fi ń gbá wa níbi nígbà míì nígbà tá a bá ń lọ. Sometimes we are forced Àdáwà to lọ́wọ́ wa, depart.
a máa ṣọ́ ẹni ní báyìí. We don't want to touch our body to touch Wọ́n fi you. là báyìí àdáwọ̀ ẹ̀ fi gbá gbígbí iṣẹ́ kó kúrò níwájú. We don't want our body to Nǹkan tó touch fẹ́ ti you. wà lọ́wọ́ yẹn, nǹkan tá a máa fi kókó lójú ọ̀nà, ó wà lọ́wọ́ wa. We are with cutlass, and at the same time we try to escape from. Òjò máa rọ̀ lónìí. Say there will be rain. Òjò dẹ̀ ní rọ̀, ó kàn ṣòbẹ́ni kójò máa rọ̀ ní. Ọ̀lẹ́ kúkú. Ẹ máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. Ẹ máa ràn wá lọ́wọ́ o. The Lord help us. So a kàn bá Ọlọ́run sọ̀rọ̀ pé bàbá mi ò fẹ́ rí tálẹ́ǹtì mi mọ́lẹ̀. Oh God, Mo I don't want to tóbi lọ́wọ́ bury rẹ o. my talent. Òun lá ló gbé sí mi nínú o. I don't want Jẹ́ to kí n lè bury my ṣojúṣe talent. tèmi náà o. Ẹ jẹ́ ká gbàdúrà Let lórúkọ me Jésù do Olúwa what wa. I could do now. Father, we thank you for the Bible study. We pray that you give us grace to be faithful to whatever God has given to us to profit for Him in Jesus' name. And every iota or dot of laziness in our life, Lord, we banish them in Jesus' name. The grace to be faithful, to be dedicated and committed, in convenient and inconvenient time, Lord, you give it to us in Jesus' name. Amen. And when you shall come to call your servants home, Lord, we pray that in your mercy you will count us worthy in Jesus' name. Amen. In Jesus Christ's name, I pray. Amen. Grace. Amen. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní àjọwọ́ rẹ̀ sílẹ̀ fún Jésù mi. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní àjọwọ́ rẹ̀ sílẹ̀ fún Jésù mi. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní Olúwa yóò lò. Ó ti bá ní àjọwọ́ rẹ̀ sílẹ̀ fún Jésù mi. Ó ti bá ní Olúwa yóò lò. The grace of our Lord Jesus Christ, Amen. the love of God, Amen. the fellowship of the Holy Spirit, be Amen. with us now and forevermore. Amen.